Uh, Kọ́lọ́run ṣàánú, Kọ́lọ́run bá wa kẹ́ àwọn parents, àwọn òbí àti alágbàtọ́ dáadáa, Kọ́lọ́run ṣe dáadáa fún wọn. Nípa èsì ìdánwò JAMB, generally a rí fọ́nrán tí àjọ JAMB àbí àwọn tó súnmọ́ àjọ JAMB tí wọ́n gbé jáde nípa bí àwọn ọmọ ṣe pass sí ní JAMB ọdún. A rí kan tó jáde ní on the 18, wọ́n sọ pé èsì ìdánwò on the 18 yẹn o, àwọn 80% ló gba less than 160. That is very poor. But it's not too bad for students since it is general issue. So if students should have 160 in JAMB, so that student should not have a kind of depression. Students yìí ní láti wá fi ronú para rẹ̀. 160 lọ́wọ́lọ́wọ́ báyìí ká sọ pé JAMB score gidi ni. Kí ni kí bóyá JAMB score yẹn dà, but at least JAMB score gidi ni, ó sì máa rí àwọn course gidi tó lè fi ṣe. Kò ní láti rọra rẹ̀ pé bóyá òun tó ti fail lọ́dún yìí, irọ́ ẹni tó gba 160 ó lè wọ university. Ẹni tó gba 160 ó lè ṣoríire láyé. Àìmọye cases láti rí bí a ti ọmọ lọ pokùnso nígbà tó rí JAMB score rẹ̀ tán, tàbí tó fi ìrònú sí rẹ̀ léṣe, tó rù tó gbẹ, a lot of instances like that. So kò sí aburú tó pọ̀. Ọmọ gbọ́dọ̀ mọ rí JAMB result ẹ̀ kó máa fi determine failure. JAMB result is not the failure and it's not the success. It is just excellent performance and woeful performance. So when you perform excellently, it's fine, it's good, but it is not the success. Although it determines success, but it is not the real success. Success is a step-by-step achievement. So I'm still assuring the student that have even 150 university admission because of the performance of students, the university cutoff mark by JAMB will be surely reduced. We are very sure of that. It will be surely reduced. The university cutoff mark for students to be reduced. It can be just 150 or even 140. So students that have 150 can still gain admission into university. So please, students, JAMB exam is not determine how brilliant you are. Although average students, it commonly happens to average students to have 150, 170 something, and for brilliant students, we don't have less than 200. That is reality. Ẹni tó bá mọ̀wé dáadáa tó kàwé dáadáa lóòótọ́ kò lè gba less than 200. So tó bá kàwé dáadáa tó gba less than 200, the reality is you are just average students. So it is. I can tell you that about JAMB. I can really tell you that surely tell you that about JAMB. So the JAMB results is not actually a problem now. So I wish you can just seek for the best direction on how to have admission. That is your concern. Because ẹni tó gba 200 tí ó bá sọ̀rọ̀ ó lè mọ̀ admission. Ó jẹ́ pé ẹni tó gba 175, 160 ó lè ra admission ṣáájú rẹ̀ kó tún ṣe course eléyìí tí yóò gbogbo ẹ̀ jáde lọ́jọ́ iwájú. So ẹ ti fail until you miss this year admission. Advice wa fún àwọn òbí, kí mo sọ lẹ́ẹ̀kan pé k'Ọlọ́run bá wa kẹ́ àwọn òbí àti alágbàtọ́ kó rọrùn. Ṣé wàhálà tí òbí ṣe kí ó tó rán ọmọ lọ fún WAEC àbí NECO exam ni, àbí ìgbáradì fún ìdánwò JAMB, owó lesson lọ́tùn lósì, owó series, a lot like that. So ohun tó ti wá dájú náà ni pé kí parents kí wọ́n seek láti ọ̀dọ̀ ẹni tó nímọ̀ nípa admission àwọn ọmọ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ládùúgbò ni wọ́n máa fún wa ní orientation nípa bí ọmọ wa ṣe lè wọ school. Kò kí ń ṣe gbogbo èèyàn la lè máa listen sí o. Tàbá ìpẹ́ ní iṣẹ́ tó ń ṣe leléyìí, ojú ọ̀nà rẹ̀ leléyìí, irú ẹni bẹ́ẹ̀ ló yẹ ká gbọ́kàn lé, ká sì mọ̀ tún mọ̀ yà lọ sọ́tùn sósì. Torí oríṣiríṣi experience láti rí. A máa rí ẹni tó máa bá wa pé bó ní kí lọmọ yìí lè ṣe ní school. A ti sọ the best thing tó lè ṣe. Later, a tún padà gbọ́ pé wọ́n ti bá change school rẹ̀ sí poly kan lọ́nà Ọ̀ṣun, poly kan lọ́nà Ondo, school kan wọ́n ní pé wọn ò lo JAMB, ó ti wọlé, ó ti padà rí public ti ṣe ní school tí wọn ò lo JAMB. Oríṣiríṣi. So ohun tó ti dáa jù fóbí náà ni wípé kí wọ́n farabalẹ̀ lọ gbọ́rọ̀ láti ẹnu ẹni tí wọ́n mọ̀ pé iṣẹ́ tó ń ṣe lélẹ̀. Kí ni àwọn ọmọ tẹ́ ti rán lọ tí ó ti wọ school látọ̀dọ̀ yín tí wọ́n lè fún yín ní evidence pé yes, ọmọ báyìí ló ti wọ school látọ̀dọ̀ wa, course ta nìkan ṣe lélẹ̀ yìí, nǹkan tí wọ́n ń ṣe lọ́wọ́ lélẹ̀. Ibẹ̀ ni òbí ó ti rí àrídájú pé lódodo àwọn wà ní right place, kò kí ń ṣe ọ̀nà àánú. Fún àpẹẹrẹ ọmọ tó gba 140 ní JAMB, tẹ́wọ́ rẹ́ nìkan tó lóun bá yín ṣe University of Ibadan, ẹ ti tara yín. Ó gba 199 tó lóun fẹ́ wọ University of Ibadan, ẹ ti mọ̀ pé irọ́ ni wọ́n ń pa fún yín, irọ́ ni. Kò sọ́mọ tó máa gba 199 tó máa wọ University of Ibadan. Kókó ẹ tó lè exist lórí position list rárá yóò tó kọ́ wọ 200 náà. Àbáwọn fẹ́ ṣe medicine and surgery ó gba 220, ó dẹ̀ lóun fẹ́ lọ UI. Wọ́n wá ń tán yín pé tó bá ti gba tó bá pass position dáadáa ó sì lè rí iṣẹ́. Ó gba àwọn nǹkan yẹn yóò kàn fi àkókò ọmọ ṣòfò ní wàhálà àti gbogbo owó sówó tí òbí náà ní ká sọ ni, àbí wàhálà akẹ́kọ̀ọ́ fún ara rẹ̀ ó pọ̀ bá ń. So ẹ̀yin òbí
ẹ jẹ́ ká ṣe sùúrù ká dẹ̀ farabalẹ̀ dáadáa ká tó bẹ́ sí admission àwọn ọmọ. Ẹlòmíì àwọn bọ́mọ sí admission school tó yẹ pé school yẹn wọ́n ti mọ̀ pé school yìí kì í ṣe course tó mú ni wọ́n á fún síbẹ̀ òun náà wọ́n tó bá a ṣe nígbà tí wọ́n máa ń pín admission wọ́n wá fún ọmọ ní kọ́ọ̀sì kan pé ọmọ tó mú anatomy tán fún ní microbiology tó wò pé a lọ síbẹ̀ náà ni àtúnlẹ̀ dúró lé di next year. No, that's another problem. The student is creating problem to himself. Yes, there is problem already. The student have to be determined on course, not on school. I have many students asking them, school olùfẹ́ lọ, course olùfẹ́ ṣe. They are only making emphasis. Saki Poly. Are you interested in Saki Poly or you are interested in your course? How about if Saki Poly give you another course that you don't want? Will you still go to Saki Poly? They will tell you yes. So parents, you have to be very careful. You don't listen to this kind of information from your children or your words. Most important is the course. It happened last year that I processed admission for some of my students to Adeyemi University of Education at Ondo. They just get accredited for some good courses, just like accounting. Ọmọ tó gba 209 tá bá ṣe admission accounting, imagine. Tí àwọn òbí tó wá padà ń rí i pé wọ́n ní school tó lọ, school education ní teacher nìkan ní ó fìdí. No! We know the best before we do this for you. Kò rọrùn fọ́mọ tó gba 209 láti rí accounting ṣe. But due to pé wọ́n ṣẹ̀ṣẹ̀ gba accounting ní school yẹn, ó tún wá jẹ́ federal school la fi rí àǹfààní láti ṣe civil school bẹ́ẹ̀ kò ń ṣe pé accounting kan jẹ́ kọ́ọ̀sì kékeré kan báwọn. Ṣé you understand? So òbí gbọ́dọ̀ make sure pé course tọmọ òun fẹ́ ṣe kọ́ọ̀sì tí ó lọ́la ni. Many educators ni wọ́n ti ń tan àwọn èèyàn káàkiri pé ibi kọ́ ọmọ ti ní certificate ní kọ́ọ̀sì ò ní ìtumọ̀. Irọ́ ni o, kò sí kankan tí ń jẹ́ bẹ́ẹ̀. No educational system ló máa sọ pé kọ́ọ̀sì ò ní ìtumọ̀. In tó kọ́kọ́ jájú ní course ọmọ tó bá ti ń tẹnu mọ́ OAU mo fẹ́ lọ, UI ni mo fẹ́ lọ, Ìlọrin ni mo fẹ́ lọ. No, that is not your concern. What should be your concern is course yìí ni mo fẹ́ ṣe. Course yìí mo fẹ́ ṣe. Parents, you have to be very careful. Àwọn ọmọ yẹn kàn máa tẹnu mọ́ school táwọn fẹ́ lọ nìyẹn. No, you are not concerned with school, you are concerned with course. Ọmọ tó gba 160 ó sì ní hope láti ṣe àwọn course tó dára gan, course tó nítumọ̀. But tá a bá ti wà careless wọ́n kàn máa bá ṣe school kan. Àbọ̀ ọmọ tó miss JAMB wọ́n ní kó wá lọ sí IGMB ṣọ́ọ̀lẹ̀ ló ń ṣe IGMB ni. There is secondary school for IGMP tó yẹ pé láti SS1 àwọn SS2 wọn máa ṣe, SS2 wọn iṣẹ́ SS3 wọn máa ṣe, tán bá dé SS3 A-level class ni wọ́n máa ṣe. Irú àwọn yẹn náà máa lọ sí IGMB tó ń ṣe Cambridge exam. After the Cambridge exam they go direct entry to university. Ẹ wo ru condition yẹn kí nìkan wọn máa ní okay o ti gba 190 something ní JAMB ìwọ ló wá fẹ́ lọ sí Cambridge. Don't you know what they call Cambridge? tó máa parí Cambridge yẹn wọn ò ní láǹfààní sí course tó nítumọ̀, wọn ò ní yàtọ̀ sí ẹni tó lọ ṣe JAMB tó gba 150 something gan. We don't just rush into things like that. Ó fẹ́ kó nílé ilé ti sú so àwọn ẹgbẹ́ rẹ̀ ti kó ní school. No, ẹ jẹ́ kó lọ wáṣẹ́ gidi kọ́ for that meantime. Ká ní pé ó fẹ́ kúrò nílé ni dandan kọ́ ni kó kọ́ṣẹ́ ládùúgbò, ó lè lọ kọ́ṣẹ́ níbi tó jìnnà. Ọjọ́ ọ̀la ọmọ yìí lọ jẹ wá lógún sẹ́yìn òbí. Ẹ jẹ́ ká ṣọ́ra ká dẹ̀ ṣọ́ra dáadáa ká ṣàkíyèsí dáadáa course ọmọ á fẹ́ ṣe àti school tó fẹ́ lọ báwo ló ṣe jìnnà sí báwo ló ṣe súnmọ́lé sí, ṣé kò sí wàhálà ń bẹ, ṣé kò ṣe school ti Boko Haram bandit tàbí a lot of things tó wà. Fún àpẹẹrẹ àti náà mọ̀ sí wọ́n gba 200 tí wọ́n dẹ̀ ń aṣọ wọn ní north pé wọ́n á rà admission. Kété kó bẹ́ẹ̀ ń ba north jẹ́ o, gbogbo alájọ mọ̀ pé lọ́wọ́lọ́wọ́ báyìí ìrìn àjò sí northern part of Nigeria kì í ṣe nǹkan tó rọrùn. Inú fàyàfọ́ ni parents máa wà lẹ́sùn kan fẹ́ lọ ṣe course kan ní northern part. So ibi tó bá ti fi parents lọ́kàn balẹ̀ kó má kulẹ̀ dáwọ́ lé, ẹ má kóra yín, ẹ má fún yín hypertension. Better courses wà with even 160 170 180 190 200 210 gbogbo àwọn courses tó bá ti rí JAMB score mọ́ tá ti rí capability parent kọ́ mọ́ lọ bọ́ mọ́ ṣe admission licity ọmọ tó yẹ pé private school ló lọ throughout this time kọ́ wọ́n pé àwọn tó fẹ́ kó lọ private school university level tí parent gan dẹ̀ mọ̀ pé ẹ̀kọ́ àkàtà ni wọ́n ń tà tó wọ́n fẹ́ rán ọmọ lọ sí licity níbi tó ti ń san almost 2 million 3 million fún medicine nursing courses àtàwọn courses mi báyẹn. So ẹ mọ̀ ó wà very very important láti listen sí àwọn advice eléyìí táwọn fún wa yìí torí pé àwọn kan tó ń lọ́ǹtà lọ́wọ́lọ́wọ́ báyìí náà ọ̀rọ̀ JAMB ni ọ̀rọ̀ admission ni ọ̀rọ̀ WAEC ọ̀rọ̀ NECO ni ọlọ́ba kẹyìn ọlọ́sìn dáadáa fún yín. ṣé oúnjẹ wa ń sọ fún wa báyìí pé ká má kulẹ̀ lẹ́sìn tí àwọn èèyàn tó ń sọ fún wa fún admission? Ẹ má sì wá gbọ́ àníkẹ́ má listen sí àwọn èèyàn àmọ́ ṣé I'm talking from experience nǹkan tá a ti rí dáadáa ni ẹnìkan tí wọ́n mọ́ sí admission lọ a ti rí i pé accounting school tó ti lè ṣe with JAMB score tó gbà lélẹ̀ owó school fees wọn is 150,000 àti rí ability yẹn àti orí pé
ẹ lágbára ju eléyìí lọ tó pé ẹ ti fara àti ẹ ti ṣàlàyé fún wa àti mọ̀ yín ibi tàbí wọ́n sá admission lọ bóyá ọ̀rẹ́ rẹ̀ kan ó wá fẹ́ òun náà sá admission lè sì lọ́wọ́ àbọ̀ ń sá admission bó wọ university a lot of private university like that tó ń ṣe lọ́wọ́ tí ẹ tún gbàdúrà látọ̀dọ̀ ẹni yẹn ẹ wàá bu ẹni yẹn gbọ́n mọ́ ẹ changing of institution changing of course ẹ tún ti ń ṣe admission yẹn lọ wọn ẹsẹ̀kẹsẹ̀ làwọn decide gba private school ní wọ́n ti fẹ́ fún wọn ní kẹsàn-án wá acceptance fee wọ́n lè san bóyá 100,000 200,000 owó school fees 400,000 sẹ́mọ̀ ẹ wá ẹsẹ̀ lọ gba onapo takini kan that is another problem we are creating problem and historical problem for that child so in terms of fire náà ni wípé ní kẹ́ máa gbọ́ advice ẹ lọ sí ibi tó tọ́ kété pé à ń gbéra wá ga àbá ń ṣe ìgbéraga ọ̀nà tá a mọ̀ òun lọ̀nà tá à ń tọ̀ nípa admission àmọ́ ni àmọ́ kí làwọn factor tá a máa ń consider ká tó bá wọn ṣe admission á wo ọwọ́ parent rẹ̀ ṣé parent rẹ̀ ló lọ́wọ́ àbí àwọn náà wọ́n kàn ń gbìyànjú ni ó kàn mẹ́yìn ti gba 160 ṣé tá a bá wá ṣe polytechnic ṣé course ó máa rí course gidi ṣe níbẹ̀ àbí tá a bá ṣe university ṣé ó máa rí course gidi ṣe níbẹ̀ ṣé mo tó gba 160 tó gba 160 tó dẹ̀ fẹ́ lọ university dandan lágídí ṣé mo pé already wàhálà ó ti wà fún tó yẹ kó fẹ́ lọ university lágídí yẹn course yẹn dandan kan ni wọ́n padà bá ṣe ọdún kò sí course yẹn dandan àmọ́ course tí ò bá kádàrá rẹ̀ lọ ọmọ tí tó ń gbìmọ̀ láti di lọ́yà lọ́jọ́ iwájú tí wọ́n padà lọ ṣe course bíi French tó lọ study French ní school àwa wò pé okay wọ́n ní pé tèmi bá ti jáde school tán the best of it ni kéèyàn wà self employed kì í ṣe kéèyàn máa wáṣẹ́ káàkiri ọmọ tó wà lọ study French self employment wo la fẹ́ kó jẹ́ ṣé kó dá iléeṣẹ́ ó lè dá ilé ẹ̀kọ́ French sílẹ̀ tó bá jẹ́ tó ní ambition láti dá ilé ẹ̀kọ́ sílẹ̀ tẹ́lẹ̀ o àmọ́ kí ni nǹkan tó fẹ́ máa produce sí orílẹ̀-èdè àwọn nǹkan wo ló náà fẹ́ mi ìbá French jẹ́ o torí pé French ara kọ́ọ̀sì gidi kan náà níbọ̀ èrò tún gbọ́dọ̀ pọ̀ jù ń bẹ̀ táwọn tó gbá wá sí ti gbogbo wọn tó wà ní faculty of art tó wọ́n fẹ́ lọ sí school gbogbo wọn sáà ṣe French a lot of instances like that so ló fi gbọ́dọ̀ jẹ́ wípé ẹ ti lọ sọ́dọ̀ ẹnìkan ẹ ti trust ẹni yẹn trust ni the first thing wá ti ní trust báwo lẹ́sẹ̀ ní trust ẹ wo history admission ẹni yẹn àwọn tó ti bá sí admission rìfàrà ẹ rìfàrà sẹ́nìkan tẹ́jú bá sí admission kó bá wa sọ̀rọ̀ okay wọ́n ti lọ bẹ́ẹ̀ nìyẹn wọ́n ti bá a sọ̀rọ̀ wọ́n ti mọ̀ pé okay àwọn náà bá a sọ admission ọmọ wa wà ní school báyìí so tó bá wù yín ẹ continue tó bá wù yín ẹ tún lọ mẹ́lòmíì àmọ́ tí wọ́n fi lè bẹ̀rẹ̀ admission báyìí you don't need to be asking too much of question around you ó máa ń kó báyọ̀ ni ẹ lè rẹ́ nìkan ládùúgbò bóyá alákọ̀wé ni ó lè mọ̀ kọjá ń bù yìí ó lè mọ̀ ṣe admission time yẹn bóyá tó ti dàgbà bóyá time tó ń ṣe admission kì í ṣe admission ayé ìsìn admission ti di wàhálà like ordinary uploading of O-level result lásán ó lè kó bá admission ọmọ kó bá gba 343 ní JAMB tó bá gbàgbé láti ṣe uploading of O-level àwọn ṣe mo mọ̀ tán iṣẹ́ tí ìsọ̀nà yín tí tẹ̀mẹ̀ kankan pa ẹ̀ wá ń guide àwọn èèyàn misguide àwọn èèyàn wọn school yẹn ò dáa ni wọn fọmọ admission irọ́ ni when you follow the best procedure when you pick the best course when you pick the course that go along with the JAMB score so after tá a bá ti wo ọwọ́ parents tá a ti wo JAMB score mọ́ tá a wá wo kí ni level yín ṣé ẹ fẹ́ kọ́ mẹ́rin lọ school tó jìnnà ni àbí ẹ fẹ́ kó wà ládùúgbò ká lè fẹ́ jẹ́ kó lọ sí school tó jìnnà ọmọ tó wà ní south west níbí báyìí tó gba 200 ní JAMB ó sì tún lè study medical course ní àwọn northern part of Nigeria fún ẹni tó bá ní ọkàn láti fi ọmọ sílẹ̀ láti lọ sí northern part ni o ẹni tí ó bá lè fi ọmọ rẹ̀ lẹ́sìn kó lọ sí northern part kò sí nǹkan tó fẹ́ ṣe ó máa mú tó bá wù ní south west ní ẹni tó gba 200 ó lè lọ polytechnic a lot ọ̀rọ̀ tiẹ̀ pọ̀ gan nítorí dájú náà ni pé kí ni ẹ kàn sí wa if you have any question about admission we will orientate you we will tell you the best you can have. ẹni tí mo rò pé tó sọ̀rọ̀ látàrí bóun tiẹ̀ ṣe jẹ́ bóòlù òun gan ta lòun gan Success Gate Tutorial Center òun ni orúkọ tutorial wa Success Gate Tutorial Center a wà ní abẹ́ ilé ẹ̀kọ́ aládàáni Tender Care College ní Ìfẹ́dàpọ̀ ibẹ̀ ní permanent office wa a fẹ́ mọ ọmọ wa secondary school ni a fẹ́ ṣe tutorial center ni a fẹ́ ṣe admission ni ọmọ fẹ́ lọ primary school ni a fẹ́ fún ọmọ ní extramural class ni a lot pé ọmọ kan doctor àwọn èèyàn di doctor mọ̀ ẹ gbàgbé àwọn èèyàn sì ń di doctor ẹ̀yin lẹ̀ tọ́ when you are ready to make your child to become medical doctor consult when you consult tọmọ yín bá wọ́ tẹ̀ lóòótọ́ we will tell you and we will tell you the best way your child can prepare for admission ẹni sáṣẹ dànù ẹni náà dànù
pẹ̀lú ògo Ọlọ́run ẹ jèrè gbogbo àwọn ọmọ yín, gbogbo wàhálà tẹ́ ti ṣe ẹ̀yin lẹ jèrè rẹ̀, ẹ̀yin lẹ jèrè ẹ̀, ẹ̀yin lẹ jèrè ẹ̀, ẹ̀ ní pàdánù. Ọmọ yín ò ní sọkún mọ́ yín lójú, àwọn tẹ́yin wá ṣe wàhálà lé lórí wọn ò ní parẹ́ mọ́ yín lójú, tán bá wá ga tán wọn ò ní gbàgbé yín o. Àwọn tó máa ń ṣìyàn lọ́nà tí òbí fi máa ń kọ̀yìn sóbì rẹ̀ wọn ò ní pàdé wọn, wọn ò ní pàdé wọn. Àwọn tó máa ń rógo, tó máa ń bògo ọmọ jẹ́ wọn ò ní rógo ọmọ titi yín o. Èyí tó bá ti wá rógo ọmọ yín tó fẹ́ bògo ọmọ yín jẹ́ kó parẹ́, kó lọ ńlẹ̀ ṣáájú ògo rẹ̀. Ẹ ṣeun.